Akiwakiwa akiwakiwa òkèèmú káàròjíire nílòkọ àti lẹ́yìn odi níbikíbi tẹ́ bá ti ń wò wá ọkọ̀ tẹ́mi yí padà Ìbíyẹmí Family TV lórúkọ tèmi ó kí gbogbo wa o akọ ọjọ́ ajé tòní o káàjé jẹun o ajófìlẹ̀ kankan ṣe gbogbo o níbikíbi tẹ́ ẹnìkálukú bá ti tọ́ kọ́bọ̀ kò ní tí máa àbójútó lókun bẹ́ẹ̀ ni àbójútó lọ́sà àpòsàsà mùwá kì í gbẹ àpò ò ní gbẹ o iye gbogbo tí wọn bá wa gbé ni o mo kí wa káàárọ̀ níbikíbi tá a bá wà mo kí wa káàsán níbikíbi tá a bá wà mo kí wa kálẹ́ níbikíbi tá a bá wà pé a kú déédé àsìkò yìí wọn bẹ mọ ọ̀rọ̀ yín gbogbo ẹni tẹ́ bá darapọ̀ mọ́ wa lórí ètò ẹ bá wa pé ètò yìí kọlẹ dáadáa àti wà lórí ètò ká tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ ẹ ká ka national anthem. Ẹ káàbọ̀ padà sórí ètò gbogbo ẹni tẹ́ bá darapọ̀ mọ́ wa ẹ má gbàgbé láti bá wa pé ètò náà kó lọ dáadáa èmi ọmọ yín náà ni ọ̀hún mi lólùfẹ́ yín èmi àbúrò yín ló ń ṣètò lọ́wọ́ Ìbíyẹmí Family TV lórí ọ̀rọ̀ tó lọ náà ni o lórí ọ̀rọ̀ tó ń lọ torí àwọn ọmọ Yorùbá gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé àti sọ wípé àwọn ọ̀wá àtúntò Nàìjíríà kan orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ wípé àtúntò àwọn ò fẹ́ mọ́ torí pé ẹ̀yin bàbá wa tẹ́ ń pa àtúntò láti jọ yìí bẹ́ẹ̀ ti ń pa owó tó náà wọn ò mọ̀ fún yín wọn ò fún yín tó wá dá gẹ́dúmọ̀ pa àtúntò lásìkò tá a wà yìí àsìkò tó mọ wá lórí àlééfà òun lè ká bèèrè nǹkan tá a fẹ́ tó ọmọ wa ni bàbá wa ni wọn ọmọ Yorùbá lọ́wọ́ lọ́wọ́ lè fa olóòjì nàìjíríà president àtẹ̀wò tó ká fẹ́ èhónú wa ká fi hàn án òun la wà yìí àwọn bínú ara wa àwọn ń dìtara wa tó ẹ kó rí bẹ́ẹ̀ bàbá Àkíntòyé kọ lẹ́tà sí bàbá Tinubu tó wọ́n pọ̀ ọmọ Yorùbá ni wọ́n kò tún lè ṣe nǹkan tá a ti ń fẹ́ àsìkò ẹ̀rá wa yìí òun ló yẹ kó fún wa ni wọ́n fi kọ lẹ́tà sí ẹ̀yin tẹ́ wá jẹ́ Afẹ́nifẹ́re ẹ̀yin náà ti wá kọ lẹ́tà ẹ̀ wá sọ lẹ́tà yín pé kò sẹ́ni bọ́ọ̀lì tó bàbá Àkíntòyé iṣẹ́ tó yẹ kó rí bẹ́ẹ̀ ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ kò yẹ kó rí bẹ́ẹ̀ nígbà táwọn ìjọ nation táwọn náà kọ lẹ́tà tiwọn wọ́n yìí tẹ́ ẹ̀ kọ lẹ́tà tẹ́ẹ̀dì tẹ́ ẹ̀ sọ fún pé ẹ̀ fọwọ́ sí kí ló wá dé tó pé àwa ara wa àmọ́ ń ṣera wa kí ló dé ó yẹ ká ti dẹ́kun nínú ìwà àbàyẹ táwọn wúlò àtijọ́ yìí ó yẹ ká ti dẹ́kun nínú ẹ̀ ó lè gba àwọn ara wa lámà ṣèbàdàn ara wa lámà gbógun ti ara wa tó yẹ kẹsẹ pé lọ́jọ́ fífò gbogbo wa ni ìkẹsẹ pé ló sàwọn gbogbo wa lẹ́tà tí bàbá Àkíntòyé kọ sí bàbá Tinubu nínú lẹ́tà nǹkan tí ó ṣàbàní gbogbo àwọn káàròjíire ni wọn kọ sí lẹ́tà pé àwọn fẹ́ gbàjọba Nàìjíríà já wọn kọ sí lẹ́tà pé àwọn fẹ́ gbàjọba lọ́wọ́ ẹ
wọ́n kọ sí lẹ́tà wípé ẹ̀tọ́ wa ni láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè òun sì ní ọmọ Yorùbá tó wà lórí àlééfà kó gbé ọ̀rọ̀ wa rẹ̀ wò àwọn fún lóṣù méjì láti ṣe àpérò àbí ká jókòó round table láti jọ sọ ọ̀nà dágbà tàbí kó lábẹ́lẹ̀ wà Nàìjíríà ìyẹn nílẹ̀ tó bá Àkíntòyé kan sí bàbá Tinubu ẹ̀yin Afẹ́nifẹ́re tó wá jáde wá ń tì bọ́ǹkẹ̀ ẹ̀ wá ń pa wọ́n ẹ̀ wá tó pé ẹnìkan ọ̀bẹ̀ wọn ṣẹ́ wípé ọmọ Yorùbá ọ̀bẹ̀ kó lábẹ́ Nàìjíríà kí ló dé ṣé bó ti ń pa wá sódùmọ́ inú ni ṣé bó ti ń jí wá gbélé Yorùbá sódùmọ́ inú ni àti mọ̀yìn nífẹ̀ẹ́ wa tẹ́lẹ̀ wà lọ síwájú fúnlẹ̀ Yorùbá tẹ́lẹ̀ àpò ilẹ̀ ń dùn àbí olóṣèlú nìyí torí tẹ̀ bá ṣe olóṣèlú ni ẹni tí wọ́n lọ síwájú fúnlẹ̀ Yorùbá tí wọ́n lọ síwájú fúnlẹ̀ Yorùbá tó yẹ kẹ́ fọwọ́sowọ́ pẹ̀lú ẹ̀ kẹ́nu wa kó ṣọ̀kan kí bàbá Tinubu máa wà pé lóòótọ́ nǹkan tá a fẹ́ òun la fẹ́ wọ́n sọ pé ẹ̀bẹ̀ ń ṣẹ́ ránṣẹ́ ọmọ Yorùbá ọ̀sọ́ wọn fẹ́ kó lábẹ́ Nàìjíríà sọ yẹ kó rí bẹ́ẹ̀ látẹnu ẹ̀yin Afẹ́nifẹ́re sọ yẹ ká gbóhùn kan bá látẹnu ẹ̀yin Afẹ́nifẹ́re kò yẹ ká bá wù ọ̀rọ̀ báwọn látẹnu yín làbí pariwo fún yín wípé àwọn ọmọ Yorùbá àwọn sọ fún àwọn fìyàtìkó sọ fún yín pé kì í ṣe agbẹnusọ wa mọ́ bàbá Afẹ́nifẹ́re kì í ṣe agbẹnusọ wa mọ́ láti ọ̀dọ̀ ìjọba àwọn fọwọ́ sí ọ̀rọ̀ yín mọ́ torí a ti wá rí wípé nífẹ̀ẹ́ ìran Yorùbá fi wá gba olówó ìjọba ni wá ìlọsíwájú fúnlẹ̀ Yorùbá ìparun òun lẹ̀ wá sílẹ̀ Yorùbá torí láti ìgbà tó ti dá Nàìjíríà sílẹ̀ lẹ́tí pa àtúntò títí sí ìjọba Nàìjíríà wọn ò túntò àti wọn túntò ní ṣé wọn túntò wọn ò túntò àwọn tí ìṣe àwọn àdáwáyé pé kò sí nǹkan tá a fẹ́ ṣe sí pé kí Nàìjíríà ò pín kó lè ká lọ́kọ́ mọ̀ náà lọ ẹ̀ ìgbà náà wá ní ẹ̀wà gbógun ẹgbógun tí àyè tí ń jà fitafita láti rí pé wọ́n mọ̀ wípé ẹ̀tọ́ wa ní fún self-determination kò sẹ́ni gbọ́dọ̀ tó lè yẹ wá lọ́wọ́ ẹ̀wò kàkà tẹ́ fọ́ sọ pẹ̀lú bàbá ẹ̀ wá ń dìtẹ̀ wọn ẹ̀ ń bínú wọn ẹ̀yin bàbá àgbà ń dalẹ̀ o àgbà yín ó ti dalẹ̀ ó kọ rere òun ní kẹ́ wá kalẹ̀ fún àwọn ọmọ yín ẹ bá lọ tán ìwà tẹ̀ ń wù yìí wọ́n kọ rere fáwọn ọmọ yín o wọ́n kọ rere kalẹ̀ fáwọn ọmọ yín pẹ̀lú èjì yín pẹ̀lú ọjọ́ tó tẹ ní yìí kí lẹ̀ tún wá kí nìkan tẹ̀ tún wá support àwọn ọmọ Yorùbá láti ti pé nǹkan tí wọ́n ń fẹ́ ó tẹ̀ wọ́n lọ́wọ́ nǹkan tá a ti fẹ́ ni wípé orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ àwọn ọ̀fẹ́ àtúntò orílẹ̀-èdè Nàìjíríà mọ́ ó ti sú wa àfẹ́ mọ́ ariwo tẹ́ gbogbo ọmọ Yorùbá ń pa lọ́wọ́lọ́wọ́ ní ìsìn nìyẹn ariwo tá ń pa lọ́wọ́lọ́wọ́ òun ni wípé orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ àfẹ́ ìsọsọ́rìn àfẹ́ àtúntò nígbà táwọn ọjọ́ nìtàn táwọn náà kọ̀ọ̀rẹ́ta sí bàbá Tinubu kí ló dé Afẹ́nifẹ́re kọ̀ọ̀rẹ́ta tẹ́lẹ̀ kẹ́ ẹ̀ ṣàlẹ́jì wọn ó yẹ kẹ́ ẹ̀ ṣàlẹ́jì wọn náà àwọn èèyàn tí wọn kọ̀ndẹ́mù lẹ́tà tí wọ́n kọ wọn sọ nípa lẹ́tà tí wọ́n kọ wọn sọ wípé àwọn ọ̀dọ́wọ́ sí nípa lẹ́tà táwọn ọjọ́ lè sẹ́kọ àmọ́ àwa Yorùbá bàbá Àkíntòyé wa kọ bàbá Tinubu àwa Yorùbá àti wa kọ̀ndẹ́mù ẹ̀ àti wọn ń takò ẹ mọ̀jẹ̀ kó àfẹ́ nǹkan bá mọ́ àfẹ́ ká máa takò ara mọ́ ẹ̀yin bàbá yìí
ìwà tẹ́ ẹ̀ hù fún wa ó ti tó ìwà tẹ́ ẹ̀ hù fún láti jọ ìwà tẹ́ ẹ̀ fi wá gba olówó ìjọba tẹ́ ẹ̀ ń tàwọn sóko ẹrú tẹ́ ẹ̀ fẹ́ káwọn ọmọ Yorùbá bọ́ lọ́wọ́ wa Nàìjíríà ó ti tó àgbà àpè yín pé tẹ́ bá wa dásọ̀ ọ̀lẹ̀ Yorùbá mọ́ ẹ kì í ṣàgbẹnusọ wa tójú ògùn wa ti là àti gbọ́n àti mọ̀ wípé ẹ fi wá pa owó ni ẹ fi wá jẹun ni ẹ ń tà fún wa Nàìjíríà ni ẹ wá ìlọsíwájú fún orílẹ̀-èdè Yorùbá ìparun lẹ̀ ń wá ọ̀rọ̀ tí bàbá wa Bọ́lá Ìgè sọ Ọlọ́run Odùduwà Ọlọ́run Olúfẹ́mi Awólọ́wọ̀ Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Ọlọ́run bàbá Àjàṣe Ọlọ́run ni wọ́n fẹ́ pẹ̀yìn o tẹ́ bá dàgbà tẹ́ bá dògbò tẹ́ bá lọ gbàgbárè nígbà tó jẹ́ pé níbi ìdí tó bàjẹ́ òun lẹ́wà níbi ìdí tó bàjẹ́ lẹ́wà wà nídìí kó dáa ilẹ̀ Yorùbá náà ni bàbá Bọ́lá Ìgè kó jà fún títí tó fi lọ pàdánù o ọ̀tẹ̀ náà ni o ọmọ Yorùbá lọ́wọ́ àti kú ẹ o ọmọ Yorùbá lọ́wọ́ àti kú bàbá Bọ́lá Ìgè o ìjà Yorùbá náà ni bàbá Olúfẹ́mi Awólọ́wọ̀ kọ́ bá fọ̀hún kẹ́ wọn ìjà Yorùbá làwọn náà jà sí títí tó fi ọ̀pọ̀ tábàárẹ̀ o àwọn ọmọ Yorùbá náà ni o ọjọ́ òun làwọn ṣe wọlé dà ọjọ́ òun la fẹ́ dẹ́kun ká máa jèbàjá ara wa ní ìsìn bàbá wa gbọdọ̀ bá Àkíntòyé àwọn náà gbégbèsè láì jẹ́ kí ìrìn Yorùbá kó lóko ẹrú ẹ̀yin Yorùbá yẹn tún àtàkì wọn ẹ̀tún kọ̀ndẹ́ẹ̀mù wọn bàbá wa Sunday Adéyẹmọ ìjà Yorùbá yẹn làwọn náà gbé tó fẹ́ lọ pa wọ́n mọ́lé ní July 1st wọ́n fẹ́ lọ pa wọ́n mọ́lé ìjà Yorùbá náà ní o àwọn náà ń gbé o tó wọ́n rí bí ìyàdé ń jẹ ọmọ Yorùbá wọ́n rí bí ìyàdé ń jẹ wá ní Nàìjíríà sínú òdùn sí onófì dìde àwọn nígbà tí wọ́n dìde táìwó ta tí wọ́n gbé ní Yorùbá ojú wa ti là àdìfẹ́ kò ló kọ ẹrú àwọn ọmọ Yorùbá náà ni wọ́n tún rán sí wa wọ́n tún wá di pé ọmọ náà àná sí náà àtàwọn náà onúpìwàdà wọ́n fẹ́ lọ dẹ́mi bàbá wọn légbodò Elédùmarè àtàwọn alálẹ̀ tó wà lẹ́yìn wọn ó yẹ kí wọ́n pa wọn ní July 1st so yẹ kó rí bẹ́ẹ̀ ọjọ́ làwọn ṣe wọlé ìdá ẹ̀yìn yẹn wa gbogbo ọmọ káàró jíire ọjọ́ làwọn ṣe wọlé ìdá ẹ jẹ́ ká ronú ká fi ìmọ̀ ṣọ̀kan ká fọ̀tẹ̀ lẹ̀ ká fi ọ̀tẹ̀ lẹ̀ káyé tìta wa mọ́ ẹni tí bá ń wà lọ́síwájú fúnlẹ̀ Yorùbá ẹ jẹ́ ká sọ̀pọ̀tì ẹ̀ ni ká sọ wá tí òtútù ọwọ́ ká sọ̀pọ̀tì ẹni tọ̀hún ẹ mẹ́rin ká máa kọ̀ndẹ́ẹ̀mù ẹ̀ mọ́ nígbà táwọn ìjọ lè sàn táwọn náà kọ lẹ́tà àwọn orí nínú àwọn èèyàn tí wọ́n kọ̀ndẹ́ẹ̀mù lẹ́tà tí wọ́n kọ o àárí àgbọ́ nínú àwọn èèyàn tí wọ́n kọ̀ndẹ́ẹ̀mù lẹ́tà táwọn náà kọ sí bàbá Tinubu àárí náà àgbọ̀ àwọn náà kọ sí bàbá Tinubu pé àwọn náà fẹ́ ìjọ nation torí pé bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe wà gbà kò dùn mọ́ wọn nínú wọn ò dùn sí láti 1960 tí wọ́n dáwọn ìbò ti fún independent ẹ bá wa tọ́ka sí nǹkan tá a gbádùn nínú wa Nàìjíríà àwọn ọmọ Yorùbá ẹ bá wa tọ́ka sí nígbà tí wọn ò tí fún independent tá a ti wà ní ìjọba government gbogbo wọn tàbí ojú nǹkan tí bàbá Awólọ́wọ̀ ṣe fún wa kó bàbá òun kẹ́ ọ̀bà gbogbo wọn tàbí ojú rí nǹkan tí wọ́n ṣe fún àwọn ọmọ káàró jẹrẹ ṣé nípa ẹ̀kọ́ ọ̀fẹ́ la fẹ́ sọ ni ṣé nípa ilé ìwòsàn ọ̀fẹ́ la fẹ́ sọ ni kókó house owó kòkó ni wọ́n fi kọ́ kókó house tó wà ní Ìbàdàn àtàwọn bẹ́ẹ̀ lọ àwọn investors tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n ṣe fún àlẹ́ Yorùbá wọ́n tó 60 tàbí jù bẹ́ẹ̀ gan lọ
tí wọ́n ṣe fálẹ̀ Yorùbá láti jẹ́ káwọn Yorùbá ká wà láti wá láti jẹ́ ká mọ̀ gbádùn ká ọmọ Yorùbá àmọ́ lágbà tá a ti sọ wá ti wá Nàìjíríà ní ìsìn àdìbá àti ìgbádùn nǹkan mọ́ ṣé bá ti mọ̀ bá lọ nìyí ẹ̀yin àwọn kan wá tóbi kan ẹ̀ wá ń pa owó ìṣòro ilẹ̀ fẹ́ àtúntò lẹ̀ fẹ́ ṣé kò yẹ kójú gbà yìí tì ní ṣé kò yẹ kójú gbà yìí tì mí ọ̀rọ̀ tí bàbá sọ àti ìtàbí tí wọ́n ìtàbí wọn ẹ̀lẹ́ka gbọ́ kò wẹ́ tẹ́ wò mí nílé ẹ̀lẹ́ka gbọ́ ṣẹ́ti gbọ́ ẹ̀lẹ́ka tún gbọ́. But there seems to be some confusion in Yoruba land. I see that maybe perhaps the generality of the people do not feel as passionate about self-determination. And secondly, there is all kinds of positions. Afenifere is talking about restructuring. You are talking about self-determination. You don't know this. You don't know the nature of the Yoruba society. You don't. Most of the young people, and they are the majority in Yoruba land, want the self-determination of their Yoruba nation. That's the truth of the matter. That's what is keeping the movement going. And they are also doing so in the diaspora. Yoruba young men and women all over the world want their own country, separate from Nigeria. You cannot deny that. No matter how much you want to pander to the government, you cannot deny that. But that's the truth. But anyway. The important thing, however, and I'm surprised that you are not talking about that, is that the Yoruba people who are fighting for self-determination are telling the world and telling themselves that they will do it only peacefully. We are Yoruba. We know our status in the world. We know our status in the black world. We do not want to destroy the peace of Nigeria, and we do not want to bring difficulty into the lives of any other group in Nigeria. But we want to get out of Nigeria. That's it. Well, Prof, you were a strong member. And you're not talking about that. You are asking me questions. You are asking me questions as if what Onitiri did has the support of the majority of Yoruba people who want self-determination. It is not true. Well, Prof. She has a small minority of a section that is ready to do illegalities. A year ago, they went and attacked a radio station in Ibadan, and so on. Now this year, they are attacking the entire government of Ibadan, and so on. No, but we have never sent anybody to go and do that, and we do not support it or encourage it. Prof. And we think it is criminal. Prof. And so if they get punished for their criminality, we have no objection to that. Prof, you are a strong member. But you cannot, because of them, generalize opposition to self-determination. You cannot. Well, Prof, you are a strong member of the Unity Party of Nigeria, also a very strong member of Afenifere. Afenifere is talking about restructuring. You are now talking about self-determination. What is the difference, in these two ideological positions? Our fathers in Afenifere are doing the right thing, talking about restructuring, so that we can go back and live our own life the way we used to live it prosperously. They're doing the right thing. There is nothing wrong with that. But we, another group of people, larger in number than they, are now saying, no, self-determination is the answer, not restructuring. Why? Because when you restructure, you are still in Nigeria. The people who are coming and disrupting your life and destroying your farms and killing your women and raping your mothers and daughters and so on are still Nigerians. They still have a right to come to Nigeria. The only final solution to that is to separate, so that you have a separate Yoruba country where we can make our own laws and so on, to which we admit only people we want to admit. So nobody can claim
that they have a right to come to our land. They don't have such a. But as long as we are in Nigeria, no matter what restructuring is done, they still have the right to come to our land and do the things that we are doing. Nobody is talking about the fact that most Yoruba farmers have been driven from their farms. I am not hearing that. I'm hearing only about government. I'm not hearing about people. You are not talking about the fact that most Yoruba farmers have been driven from their farms and that the Yoruba nation is in danger of famine upon famine upon famine for years and years to come. You are not talking of the fact that the Fulani declared war on Nigeria on the 24th of January and 26th of January and said that Tinubu is not our president. We are going to Aso Rock. We will take over the seat of government there, and we will use this place to organize the conquest of the rest of Nigeria. You're not talking about that. You are not talking of people who said, no Fulani man must be arrested for the bomb in Ibadan. If you do, you will have bombs in every town in Yoruba, in Nigeria. Nobody is talking about that. Nobody is talking about the sheer insult of living in a country where some people are treating the government like that. You are talking about Onitiri and so on. Why do our... Well, Prof, let me ask you this. Self-determination that you recommend. You are entitled to your opinion. You are entitled to your opinion, but what I'm saying is that your opinion rigorously avoids the truth. Rigorously. But Prof, avoids the truth. Nigeria, as Onigo Chiche told us in his research on ethnic nationalities in Nigeria, has over 300 ethnic nationalities. Will you recommend self-determination to all the other ethnic nationalities in Nigeria? For all these nationalities to break away? Those who want it, don't ask me a general question. I'm asking for self-determination for a nation, the Yoruba nation. There are about 60 million people in Nigeria. And their territory is large enough to be a large country. So that's what I'm talking about. Any other nationality in Nigeria that wants self-determination is free to ask for it. I cannot come and ask for self-determination for nations that are not mine. No. Well, Prof, as we have this, we're having this conversation. You are in Cotonou, Republic of Benin. Not too long ago, after Chief Sunday Ígbòhó returned to Nigeria. Ẹ káàbọ̀ àsọ̀rọ̀ ètò, mo lè pe ọ̀lẹ́ ti gbọ́ láti mọ̀ bá wa yẹn wípé àfẹ́ àtúntò Nàìjíríà. Self-determination òun ni gbogbo ọmọ Yorùbá ń fẹ́. Yorùbá nation òun la fẹ́. Orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́. Àfẹ́ àtúntò Nàìjíríà mọ́. Ó ti sú wa. Torí òòṣà ó bá lè gbé wa, ṣé ó bá lè bá wa. Nàìjíríà lọ́wọ́ tá a wà ní ìsìn kò sọ gidi fún wa. Kò ti fa lọ́kàn balẹ̀. Kò múnú wa dùn. Bí ó ṣe ń pa wá ni wọ́n ń jí wa gbé. Bí ó ṣe ń pa wá ni wọ́n ń jí wa gbé, ni wọ́n ń gba owó lọ́wọ́ wa. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Èyí náà wò fún wa. Èyí omi wò fún wa. Nǹkan tí ń mú gbé ayé dẹrùn fọ́mọ Yorùbá àti gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Ìjọba Nàìjíríà mo bò fáìlì ọ̀sẹ̀ kan ní wa. Àwọn sọ pé àṣemọ́. Àlọ́pàá àṣemọ́. Àlẹ́bá ìjọba Nàìjíríà ṣe kankan papọ̀ mọ́. Kó fẹ́rẹ̀ ká máa lọ. Ẹ̀yin àwọn àgbà tẹ́gbẹ́ aláfẹ́nifẹ́re. Ẹ̀wọ̀n sọ wípé ẹ̀ lọ́wọ́ sí i. Ẹ̀ nífẹ̀ẹ́ sí i. Torí ìjẹ́wọ́ ẹ̀dẹ́ ń jẹ àbí. Àmọ́ wa o, àwa tá a jẹ́ ọmọ Yorùbá. Tá a dúró tán. Àwa nífẹ̀ẹ́ sí ilẹ̀ Yorùbá la fẹ́ àfẹ́ àtúntò. Àwọn ọ̀fẹ́ àtúntò. Àwọn ọ̀fẹ́ ìsọ́sọ́rì ilẹ̀ Yorùbá òun la fẹ́ torí pé self-determination ẹ̀tọ́ wa ni. Ẹ bá lè support wa. Ẹ fi Ọlọ́run sílẹ̀.
ẹ mọ̀ tako gbogbo ìtàn bá ń gbé àti òkè tí bàbá Àkíntòyé bá ń gbé ẹ mọ̀ tako nígbà táwọn abàdí bàjọbàjà láti àtàkì ìjọba tó jẹ́ pé òfin táwọn United Nations tí wọ́n là kalẹ̀ fún wa òun là ń tọ̀ tẹ́lẹ̀ sí mọ̀ pé lóòótọ́ òfin wà nínú United Nations òfin náà là ń tọ̀ ẹ fi ọlẹ̀ tí bàbá Àkíntòyé kọ́ mọ́ sí mú ní ṣe lọ yìí òun làwọn tó gbogbo wa ń pa o gbogbo àwọn táwa lẹ́yìn bàbá Àkíntòyé wa tá a jọ mọ wọn tí wọ́n kó wa jẹ Yorùbá nation òun la fẹ́ àwọn ọ̀fẹ́ àtúntò àfẹ́ ìsọsọrìn no more ìsọsọrìn orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ mo nǹkan tá a fọwọ́ sí nìyẹn gẹ́gẹ́ bí wàtẹ́yà Afẹ́nifẹ́re lé ń wù ọ̀rọ̀ táwọn ìyá wa sọ nípa yín òun pè ẹgbọ́ tó ìfẹ́pẹ́ lórí ètò ìfẹ́ yóò 30 minutes náà lọ tí màá pa kámẹ́rà ṣẹlẹ̀ gbọ́ ọ̀rọ̀ táwọn ìyá wa sọ nípa táwọn ìyá bínú tán nípa ìwà tẹ́ ẹ̀wù tí ò da ẹgbọ́. Yorùbá lápapọ̀ ní tilé toko a kú ojúmọ́ ẹ̀yin Afẹ́nifẹ́re wọ́n ní ẹtí ti lọ tiwọ́ bọ̀wé ẹtí tiwọ́ bọ̀wé nítorí àwọn ọmọ Yorùbá kí Fúlàní lè wá máa pa wá ẹtí tiwọ́ bọ̀wé ẹ ní àwọn àgbẹ̀ ayédèrú lẹ kó jọ tẹ́ ní àwọn àgbẹ̀ kọ̀ọ̀kan ò lè tiwọ́ bọ̀wé nítorí wọ́n mọ tí ojú wọn rí lọ́wọ́ àwọn agbénisìn wọ́n mọ tójú wọn rí lọ́wọ́ àwọn Fúlàní àwọn darandaran àwọn olórí burúkú Fúlàní wọ́n mọ tí ojú wọn rí lọ́wọ́ wọn ṣùgbọ́n ẹ̀yin wá sọ pé ẹ tiwọ́ bọ̀wé nítorí àti jẹ́ ènìyàn titi yín nítorí àti ìlà titi yín ẹ rántí àtúbọ̀tán àwọn ọmọ yín bálálẹ́ bá ní kó dáa fún yín aláàárọ̀ ayẹ̀ dànù gbogbo ohun tí ẹ bá fi àárọ̀ kó jọ ẹ máa fẹ ẹ̀yìn ọwọ́ fi dànù ni gbogbo àwàdà àgbẹ̀ à ń jẹ̀yà ọmọ wa kan wá dìde ó náà ń ṣi Sunday Ígbòhó ọmọdé ẹmọ ó gbà wá lọ́wọ́ Fúlàní à ń dáko à ń jẹun ọkàn wa sì ń balẹ̀ ṣùgbọ́n lọ́wọ́ tí a wà yìí a ò lè dáko kọ̀ọ̀kan mọ́ ẹ tí wá fẹ́ tiwọ́ bọ̀wé lórí ẹ̀mí àwọn ọmọ wa gbogbo ọmọ wa ló ti dolóṣó kalẹ̀ wọn ò ríbi lọ wọ́n kàwé wọn ò níṣẹ́ gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló ti di yahoo bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti di POS kò sí ọ̀nà àbáyọ bí wọ́n ṣe ń ṣe táò bàbá bẹ́ẹ̀ náà ń ṣe táò sà ẹ̀ rán wọn níṣẹ́ dé tòrútòrú ẹ wá ti ṣetán ẹ ní ẹ lọ tiwọ́ bọ̀wé àwa àgbẹ̀ a ò rán yín níṣẹ́ àwa àgbẹ̀ a ò tiwọ́ bọ̀wé o màmá ṣé a tiwọ́ bọ̀wé rárá o àwa àgbẹ̀ a ò tiwọ́ bọ̀wé o ẹ rántí àtúbọ̀tán àwọn ọmọ yín tẹ́ ẹ bá fẹ́ kí àtúbọ̀tán àwọn ọmọ yín ó dára ẹ ṣe ohun tó dára lásìkò ẹ̀yin ìjọba amúnisìn ẹ̀yin olóṣèlú atannijẹ ẹ̀yin Fúlàní èké tí ẹ ti darapọ̀ mọ́mọ Yorùbá ẹ ti ń wá ọ̀nà láti wá gba ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa ẹ̀ ń bá àwọn ìyàwó wa ń sùn ẹ̀ ń bá àwọn arúgbó ń sùn ẹ̀ ń gé àwọn ọ̀dọ́ wa ẹ̀ ń pa wá lẹ́kún jayé ẹ̀ ń fi oúnjẹ wa fi ń bá àwọn màálùú yín ẹ wá ṣetán ẹ sọ wípé ayé yín máa dára àwa ò fẹ́ yín lórílẹ̀‐èdè ilẹ̀ Yorùbá àwa ò fẹ́ yín mọ́ ẹ̀yin Afẹ́nifẹ́re ẹ̀yin àgbààgbà Yorùbá kí ló dé tí ẹnu yín ò kò kí ló dé tí ẹ ń ṣe tùtà fún àwa ọmọ Yorùbá kí ló dé tí ẹnu yín ẹ̀jọ ní ìmọ̀ papọ̀ tá a fẹ́ tẹ́nìkan bá gbé sókè ẹ̀yìn á máa yẹ̀ ẹ́ sílẹ̀ lẹ̀ ẹ rántí pé ọjọ́ ọ̀la àwọn ọmọ yín lẹ̀ fi ń ṣeré àwa ń jẹ̀yà àwa arúgbó a fi ẹ̀yìn dúdùn àgbàlagbà a fi ń ṣiṣẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa kó lè jẹ́ èèyàn kí àwọn ọmọ wa kó lè fún wa lóúnjẹ jẹ ẹ̀yin wá ń ṣetán ẹ̀ ń pa wá lẹ́kún omijé ojú àwa arúgbó yóò ṣèdájọ́ lórí yín omijé ojú àwa arúgbó yóò ṣe ìdájọ́ lórí yín gbogbo ẹ̀yin àbàyéjẹ́ gbogbo ẹ̀yin ìkà ènìyàn
gbogbo ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá tí ẹ̀ ń gbàbọ̀dè fáwọn ọmọ Yorùbá tẹ́ ní kò sí bí a ṣe fẹ́ ṣe àní kẹ́ ṣáà máa tà wá sóko owó Fúlàní òun ló kù yín kù tẹ́ ń dá lára lágbára Elédùmarè ọba tó lọ́jọ́ èní yóò ṣèdájọ́ lórí ayé yín yóò ṣílẹ̀kùn ibi fún yín àwa ọmọ Yorùbá a ò tiwọ́ bọ̀wé o àwa àgbààgbà a ò tiwọ́ bọ̀wé àwa àgbẹ̀ náà a ò sì tiwọ́ bọ̀wé àkókò tó yẹ ká máa jẹun ọmọ là ń fi arúgbó ara ń ṣiṣẹ́ gbogbo àkókò tó yẹ ká jẹun là ń fi arúgbó ara ń túko à ń ṣe wàhálà ká mọ wá lè ní láárí ká lè jẹ èèyàn ẹ̀yin wá ń sọ pé ẹ ń fi wá fi ń kó ọ̀rọ̀ jọ gbogbo tí ẹ fi àárọ̀ ọjọ́ ayé yín kó jọ ọjọ́ alẹ́ yín máa bàjẹ́ mọ́ yín lójú ni ọjọ́ alẹ́ yín máa dàrú pátápátá gbogbo ẹ̀yin àgbààgbà tẹ́ ń gbowó ẹ̀mí àwọn ọmọ wa tẹ́ ní ká má rọ́nà lọ tẹ́ ní ilẹ̀ Yorùbá ò ní dúró láṣẹ Elédùmarè ojú ẹ̀mí yín láti dúró ìbànújẹ́ á máa jẹ́ tiyín gbogbo ẹ̀yin tẹ́ ń fi ara fi ní àwọn ọmọ Yorùbá tẹ́ ti fẹ́ fi ara fi ní àwọn àgbà balálẹ́ bá ní kó dáa fún yín aláàárọ̀ ààyè dànù àbámọ̀dá kan kò ní dá tiẹ̀ kó má ṣe èyí tí èmi ìyá yìí rí lówùúrọ̀ yìí bẹ́ẹ̀ ló ṣe máa rí bẹ́ẹ̀ ló ṣe máa wí. ẹ káàbọ̀ padà sórí ètò mo lérò pé ẹ ti fi dáa ń gbọ́ ọ̀rọ̀ táwọn ìyá wa sọ nípa àwọn bàbá Afẹ́nifẹ́re náà ni o ẹ ti fi dáa ń gbọ́ nǹkan táwọn ọmọ Yorùbá fẹ́ nìyẹn o a fẹ́ ìmọ̀lẹ̀ Yorùbá torí ẹ ti gbàbọ̀dè fún wa ẹ ti gbàbọ̀dè fún wa ẹ̀yin Afẹ́nifẹ́re ẹ̀yin bàbá wa Afẹ́nifẹ́re ẹ ti gbàbọ̀dè fún wa jàmbá ọmọ Yorùbá àpò yìí nìkan lẹ̀ ń dùn àpò àti nìkan lẹ̀ ń dùn ẹ̀ka ń pẹ́ l'Afẹ́nifẹ́re ni ẹ kì í ṣe Afẹ́nifẹ́re ẹ kì í ṣe Afẹ́nifẹ́re Afẹ́nifẹ́bilẹ̀ jẹ́ bàbá wa Àkíntòyé fọdẹ́bàjì Àkíntòyé àwọn gẹ́gẹ́ ní Afẹ́nifẹ́re àsìkò tá a wà yìí fún àwọn Yorùbá bàbá wa Sunday Adéyẹmọ àwọn gẹ́gẹ́ ní Afẹ́nifẹ́re fún àwọn ọmọ Yorùbá lásìkò tá a wà yìí fún díẹ̀ yìí abẹ́yìn ni àwọ̀ yìí ni gbogbo ìgbésẹ̀ tó bá ń gbé láì jẹ́ kí ilẹ̀ Yorùbá kó gba ìtúsílẹ̀ gbogbo wátà làwọn ọmọ Yorùbá tá a dúró tán tá a pẹ̀lú wọn là bá wọn support là ń support wọn pẹ̀lú ẹ̀ torí a lòdì sófin a lòdì sí òfin ìjọba Nàìjíríà lọ́mọ̀ pé sẹ́ẹ̀fì táwọn ti bàbá Àkíntòyé gbé dání láì tí wa ni ẹ̀tọ́ wa ni orílẹ̀-èdè kan ni wá àwọn Yorùbá tí ń jọmọ Yorùbá tí wọ́n tó kíyè Nàìjíríà fún wa àti ń jẹ́ orílẹ̀-èdè tí wọ́n tó kíyè Nàìjíríà fún wa kò wá sí wọn bẹ́ẹ̀ táwọn ọgbà àṣemọ́ táwọn ọgbà àṣemọ́ kò sí wọn bẹ́ẹ̀ táwọn ọgbà dá dúró kò sí wọn bẹ́ẹ̀ kí ló wá sí táwọn tako wa táwọn kan bá ń gbé sókè ẹ̀yin bàbá kan ẹ máa gbé lọlẹ̀ kí ló dé ijó làwọn ṣe gbé yẹn dà fún díẹ̀ yìí ètò tó mẹ́tí kó wá ṣe oníjù báyìí lọ a fẹ́ àtúntò Nàìjíríà orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ gbogbo àwọn ọ̀dọ́ àtàwọn àgbààgbà àtàwọn ọ̀jọ̀gbọ́n tí wọ́n ń wà pẹ̀lú bàbá wa Àkíntòyé àti bàbá wa Sunday Adéyẹmọ nǹkan tá a fẹ́ nìyẹn orílẹ̀-èdè Yorùbá òun la fẹ́ ṣẹ́dígbọ́ ètò náà kò ní jù báyìí lọ mo dúpẹ́ lọ́wọ́ gbẹ̀rẹ́ dé ẹ bá mi wo ètò láti ìgbà tí mo ti bẹ̀rẹ̀ ètò mo dúpẹ́ lọ́wọ́ yín owó tẹ́ fi wò mí ojú náà ní fọ́ o bẹ́ẹ̀ ni títẹ́ fi gbọ́ mi etí ò ní di ọwọ́ tẹ́ bá mi pín ètò yìí tẹ́ bá mi tẹ láì tẹ́ bá mi tẹ lọ́ọ̀ ẹni fọwọ́ náà gbọ́mọ ṣe lágbára Elédùmarè èmi ní mọ̀ wá bẹ́ẹ̀ ni ẹ̀yin ní mọ̀ bá ṣẹ́dígbọ́ mo ṣe gbà náà ni o ẹ bá mi fẹ́ gbà ẹ sì mo gbàgbé láti bá mi subscribe tó YouTube mi Ìbílẹ̀ Family TV ṣe ti gbọ́ capital letter ni o mo lẹ́bi kọ́ ẹ ń gbàgbé láti bá mi subscribe tó yí YouTube mi ṣe ti gbọ́ ẹ ṣe gan ni o dúpẹ́ lọ́wọ́ gbóyin Elédùmarè yóò wà pẹ̀lú ẹnìkọ̀ọ̀kan wa
orílẹ̀-èdè Yorùbá tá à ń jà fún àjàyè lájà lágbára lọ́wọ́ Ọlọ́run ọba bàbá Àkíntòyé Ọlọ́run tó bá lọ rẹ̀ mí wọn àníkú wà bú lórí wọn bẹ́ẹ̀ ni bàbá wa Sunday Adéyẹmọ Elédùmarè yóò bá lọ rẹ̀ mí wọn àníkú wà bú lórí wọn báyìí gbogbo àwọn tá à ń tukọ̀ Yorùbá nation lórí mẹ́díà ni o àwọn Yorùbá world media látòrí ìyá mi Dr. Zabi bàbá mi ọmọborí owó àtàwọn tó pàápàá mo kí yín kò ní sún kò ní rẹ̀yìn Elédùmarè yóò wà pẹ̀lú yín mo kí àwa home based media náà pátápátá látòrí bàbá mi bàbá lákìtì ọmọ Luka Lady K ìyá mi aláṣeyọrí Yorùbá Lówùmí Òmeyọ̀ the youth leader Yorùbá land máa bí gbogbo ẹ̀yin tẹ́ wà nínú Yorùbá home based media pátápátá ni mo kí kò ní sún kò ní rẹ̀yìn Elédùmarè yóò dìbò wà pẹ̀lú wa ṣe ti gbọ́ orílẹ̀-èdè Yorùbá dandan ni is a must no to ìsọsọrì no to àtúntò orílẹ̀-èdè Yorùbá yes òun la fẹ́ ṣe ti gbọ́ ó kọ́ tèmi yípadà Ìbíyẹmí Family TV ló kọ́ tèmi ẹ ṣe gan ni ẹ gbàgbé láti bá mi láàkì ètò yìí bẹ́ẹ̀ sì ni ẹ má gbàgbé láti bá mi lọ́ọ̀fù ẹ bá mi pín kọ́ lọ dáadáa nǹkan tí mo mú wá etí gbọ́ ọgbẹ̀mọ́ káàbọ̀ jíire òun náà nìyẹn ẹ ṣe gan ni ó dàbọ̀.